Oni oro tani Olohun ti o ti wa ni ahamo fun igba die lori oro o se esin sugbon kete ti arakunrin kuro ni ahamo nibi to wa ti o de ni awon ninure kan ni won gbe moto ayokele bogini fun arakunrin ti a mo si tani Olohun e wa wo bi arakunrin se nsun ekun ẹkun ayọ òun náà ló ń sun ẹ má jẹ kí n sọrọ jù bẹẹ ni ẹ má jẹ kí n sọrọ jù ẹyin náà owó ṣe ṣẹlẹ. ẹkun ayọ ni bàbá ń sun. ọbẹ̀ sunmọ́bí. Adupe ni owo Adeda seun. Adupe lowo awon gbarumale ojukotun. Gbarumale seun. Adupe lowo awon ti Olodumare to ko kun le aye ni lowo. Awa dupe lowo ajo Oba Ila Foundation. Nitori pe eleyi ti baba wo ifase yi Oba Ila Ile ti won se ojukore ajo, a ke se boya tabi ise. Bẹ́ẹ̀ni. Kò tó di pé mo dé lù Ìbàdàn lénìí. Nígbà tí mo dé Ìbàdàn, mo tí wo Ìbàdàn láti nǹkan bíi 7. So ìdí ètò ìlà wà látàárọ̀ tí wọ́n sì lọ ṣètò ìrìn àjò náà. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè Ọba Ìlà. Wọ́n sọ̀rọ̀ kan, wọ́n sì gbẹnu gbogbo àgbáyé sọ ni. Ifá ta lọ́lọ́run sì sọ bẹ́ẹ̀. Ìkànkùn 14 lóore fi òní nílé ayé ẹ̀. Nínú 14 ìkànlélé yìí o. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Bẹ́lẹ̀ bá wá jẹ́ nǹkan àkọ́kọ́ nínú kànkùn 14 tó jẹ́ pé ó tún kún 15 fẹ́ dà láyé. Bí irú ẹni bẹ́ẹ̀ bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ yóò dòkí àgbà. Ta lọ́lọ́run báyé bá ń rí nírì ẹni tó lágídí, tí wọ́n bá ń rí nírì ẹni tí ń ṣe jàgídíjàgan, táyé bá ń rí nírì ẹni tí ń sọ̀rọ̀ ajá èdèédéé gbó. Àgbòkì dédé kan gbogbo ọ̀rọ̀ tí ń sọ nítòótọ́ òtítọ́ ọ̀rọ̀ máa ń ṣòro láti gbà nítorí pé béèyàn bá ti gbóòótọ́ kan dání táyé bá wá ń challenge òótọ́ ọ̀rọ̀ lójú èèyàn yóò wá máa pé n tí ń sọ yìí ṣé a wàá sọ pé irú lágbájá ni ó wàá dàgbà gbọ́ mi rú. Ọba Ìlà eléyìí tí Ọba Ìlà Foundation tí wọ́n ṣe yìí ní agbára lọ́wọ́ Olódùmarè kò ní já ṣe mọ́. Àwọn tó la yóò ní jẹ́ kó jẹ́ àṣemọ́. Iwájú lọ lérín máa ń lọ. Òkè ni tẹ̀fọ̀ máa ń rè. Iwájú làṣẹ ẹ̀gbìn máa ń gbé iwájú lójúgun máa ń gbé Ọba Ìlà Foundation iwájú lẹ̀ máa rọ lágbára. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè nítorí pé nígbà tí wọ́n pè ní abánidá, wọ́n láwọn abánidá wọ́n ní wọn ìbáni débẹ̀. Àṣẹ̀wọ̀n abánidá kan ń bẹ tí ìbáni débẹ̀ ṣùgbọ́n tí ọba débẹ̀ ṣùgbọ́n tá a bá a dá sétò gbèsè ayé ẹ̀. Bàbá gbogbo ẹni tí ọba wa dá tí ò ní bá wa débẹ̀ tí ó sì dá à ń sọ̀rọ̀ wa kò sẹ́ni tí ń jórúkọ òun kò tètè yé wọn pé ó kọ́ lọ́ni. Olódùmarè ni máa bẹ́ẹ̀ dáadáa kò ní bẹ́ẹ̀ dá débẹ̀ ṣùgbọ́n yóò bẹ́ẹ̀ dá sí.
oruko ti won pe wa yi la wa wa ni o ye ko kolon ko wa si muse lolodumare wa se yin lo ni sababi e ni je sababi aburu asa gbogbo apata ta nbe mi loni eri la wa je eri ta wa je ani jeri aburu pa lase dumare mo tu eleyi to lodumare wa se fun ta lolohun ablasis eh adegbola Fatimi leyin omo won ile supoto live omo won ile omo won ile supoto moto yi ko ni je posi re ase ko ni je posi re ase e ba mi so pe agbafa bayi ijokun fa bayi adiba fun wa lami eleyi tin lo re tun wo ko se eleyi tin lo re tun wo ko se momo de koko danu wa lami momo de koko danu moto ta lolo ko ni je posi re lodo ti won ti ra moto nfun irin ajo re ti daru lagbara lowo lodumare ohun buruku ni ko ni fo si ta lolo eleyi yo be ninu ore tori pe beyan ba bimo pelu gbogbo n toju yari beyan ba raru ele na fun yare ko ti se nkankan ore ti o tun sele ti o di pe iya mi eleyi to si o iwo lo faragbale njo ti abani da to ba mi da ti o ba ndebe sugba to ba mi da si ifaragbole mo wa fun o iya na ni kokoro mo ti o ma lo lai pe lai din awon to la yo je ko ri be ase yo ri be o awon ni lukan ni o ma lulukan won ni eyi nikan ka se ma eyi nikan ka se ma baba se yi tan ka o se mi si eyi nikan ka se ma ko wa to di pe ma dake ire ki oga mi o to gba atun fa koko idupe lowo awon kan eyan meji lati ana abijeta ti won ti fi account Olohun sita oni kaluku ni se ntagbara re ka ki se pa ntoro wo fun ta Olohun ke se ni tin toro wo ki se pa ntoro wo fun a be bi owo fun sugbon niyan to ba ri n to se gege bi pe lagbaja yi e je aje omo yi tori pe gbogbo ojo to lo nbi to lo o ti nirin se o ti nise to ye ko ti se ti je n ti o se se alaafin ase sumo bi e ma sumo bi o ti lawon se to ye ko se ti o ri se se o ti le to ti se to ti affect lori aya e to ti affect lori omo e to ti affect lori iya e to ti affect iya ti e tun so won lo mo ni fun mi lo nje ti mo nje to awon eyan wa won wa ngbiyanju nta gbara won ka tori ngba te lomi o tun so pe a won toro wo fun won gba bara fun ta lolohun ebi o pa iya o je ni agbara lowo lodumare gbogbo bi tani kokan ta ti wa mowo ohun ta wa na ni agbara lowo lodumare ina o ni tan lowo enikokan wa ina o ni tan lowo enikokan wa nbe enikokan wa ni deni ti o si nibe mo yo ri be yo se be o lase pa lase gbarun mole adupe lowo igbarun mole adupe lowo fa adupe lowo fa adupe lowo lodumare adupe lowo oba ila foundation to je ki iru eleyi ko je ki o wa si imuse fun ta Olohun te koko ti e adupe adupe o wa ba ile foundation ile ise yin a ma roke si ni ase ile ise yin a ma roke si ni ase oke oke ba ile mu si o iwaju waju lo wa ja yin iwaju waju le mo lo ase ibi giga la nbojo ibi giga la nbosu ibi giga la nbolodun mare oba te legelege fori sagbeji ibi ga na ma ba yin o ni wale lai lai ni tan lai lai ni tan lai lai ile ise yin a ma gboro si ile ise yin a di ilu mo ka kaakiri agbaye patapata lati mo yin won mo yin sowo won mo yin sola won mo yin sai kubale oro ire gbogbo tin ba ni dale won mo yin si bayi aki ta Olohun e ku orire e ku ajabo bi oro ifa se ri niyan te ba wo dada nínú àwọn ifá àwọn olùta nǹkan àríbi tí ọ̀rúnmìlà náà ti tó ti kojú oríṣiríṣi àwọn ìṣòro ṣùgbọ́n nígbẹ̀yìn náà ó láyọ̀ ni òun la ṣe lè máa tẹ̀lé ọ̀rúnmìlà náà so irú eléyìí tó ṣẹlẹ̀ ká dúpẹ́ pé ẹ̀mí ò lọ sí àrẹ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè náà mọ́tò yìí kò ní jẹ́ kó sí fún yín mọ́tò yìí ẹ̀ ní fi pààyàn èèyàn ní fi pa yín o lagbara Olódùmarè lagbara wọn gbarun mọlẹ eléyìí ò ní jẹ́ àṣemọ fún yín àníkún oore lọ́pọ̀lọpọ̀ ló máa wọlé tọ̀ yín o rí àtúnyìn lọ́wọ́.
ọkàn yín á balẹ̀. Ilé àkọrin lele ilé àkọgbé irúmọlẹ̀ a ṣe fún yín. Ilé àkọta irúmọlẹ̀ a ṣe fún yín. Gbogbo ìta wílé ni ìbúre náà a gbókòtò Olódùmarè lọ. Olódùmarè a dẹ̀ bá wa fàṣẹ sí. A dúpẹ́ lọ́wọ́ ọba ilẹ̀ foundation. A dúpẹ́ lọ́wọ́ yín gan amọlóore gbogbo ìṣẹ̀ṣẹ̀ àgbáyé pátápátá la dúpẹ́ lọ́wọ́ yín o amọlóore ẹ ṣe gan. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ọ̀dà. Ohun tí a wò kìí ṣe pé ẹ lọ sí inú à ìsemọ́ tí wọ́n gbé yín sí pé ẹ ṣẹ̀ṣẹ̀ jáde ni ọkọ̀ ìjẹ tìtìmú. Ṣùgbọ́n ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ ẹ mú lọ́kùnkúndùn ẹ tún jáde. A rò yí pé àwọn kan ti sọ wípé wọ́n ó yí padà kúrò nínú ẹ̀sìn tó wà. Tò ní ṣe mọ́ wọ́n ti fowó tán. Ní ṣèṣe ṣe mọ́ wọ́n lè fowó tán wọ́n lè fi gbogbo ẹ̀ tán. Ẹ gbà irú bẹ́ẹ̀ ò lè ṣẹlẹ̀ sí yín. Lóòótọ́ àwọn kan sọ wípé tani Ọlọ́run tó bá jẹ́ pé ṣẹ̀ṣẹ̀ lè gbèèyàn tó bá ṣé kò ṣe kúrò ńbẹ̀ kò ṣe lo egbé kò ṣe lo àjàbò gbogbo nǹkan pátápátá ló wà nínú kádàrá. Ọjọ́ tí wọ́n sọ ifá wọn tó bí wọn fún mi ni mo rí ifá yẹn nínú ẹ̀ pé arákùnrin yìí ọ̀rọ̀ ẹjọ́ ó ṣẹlẹ̀ nínú pípe ẹ̀sìn síra wọn dẹ̀ ni. Ṣùgbọ́n bífá bá fẹ́ sọ̀rọ̀ òwe ni ó fi sọ. Ẹlẹ́ẹ̀kejì a rí wípé wọn ò kó ṣẹkẹṣẹkẹ sí lọ́wọ́ ó wà nínú odò ifá tó bí. So nígbà tí fádé ti sọ bẹ́ẹ̀ àwọn fúnra wọn ti mọ̀ pé nǹkan yìí máa ṣẹlẹ̀ kìí ṣe wípé bóyá torí bí ó ṣẹlẹ̀ lọ́nà eléyìí bí ó ṣẹlẹ̀ lọ́nà míì. Ṣùgbọ́n ẹbọ àtètùtù ni pé kó mọ́ pọ̀ ju agbára lọ. Ṣùgbọ́n gbogbo àkókò yẹn náà wọn ò sọ wípé wọn ò ṣẹ̀ṣẹ̀ ṣe o. Àwọn kan ní àṣesà ká sí ká bayé àwọn kan jẹ́ àní kìí ṣe pé à ń bayé jẹ́ lóòótọ́ lódodo bàbá yìí. Èèyàn Olódùmarè ni ìránṣẹ́ Olódùmarè tòótọ́ ni nítorí pé tó bá jẹ́ pé àwọn míì ni kò ní jáde. Mo rí fídíò kan lánàá pé wọ́n ti lọ bẹ̀bẹ̀ o wọ́n ti lọ ṣe kinní kan. Ẹ máa gbọ́ ilé ayé tá a wà yìí èèyàn ń wọ̀rẹ́ kọ̀rẹ́ ni èèyàn ń wọ̀ta kọ̀ta. Nǹkan kan wà tá à ń pè lẹ́ṣẹ̀ bá a bá fẹ́ báàyàn jà pé ẹni ìjọta wa àbí ẹni ìṣàbùrú sí wa à á sọ fún pé lágbájá o ṣọ́ra ẹ o nǹkan báyìí ló ń ṣe tí ò dáa. Tá a bá wá wọ̀nù ẹ̀ tí ò gbọ́ à á sá fún tó bá wá sì ń gbé ìgbésẹ̀ láti ṣàbùrú sí wa nǹkan tá a máa ṣe ni pé ó ti dọwọ́ ìjà nìyẹn. Ṣùgbọ́n bàbá yìí nǹkan yọkan tí wọ́n ṣe wọ́n sọ̀rọ̀ wọ́n ní ọ̀rọ̀ òdì ni wọ́n sọ sí àwọn yẹn a gbà pé a ṣẹ̀. Ṣùgbọ́n àwọn yìí náà ti sọ ọ̀rọ̀ tó ju bẹ́ẹ̀ lọ sí wa rí. Ṣé ti ṣẹ̀wájú? Tó ṣẹ̀wájú a sì torí ẹ̀ gbé wọn lọ sí àtìmọ́lé àbí ilé ẹjọ́. Ṣé ká lọ gbéra wa ni? Ṣùgbọ́n bá a ṣe wá ṣe ilé báyìí a ti mọ̀ pé a lè máa gbé ara wa. Èdè mi ò yé. So ìdí nìyí tá a fi lè tọrọ àforíjì pé ẹ mọ̀ bínú o lọ́dọ̀ tèmi ni o ẹ mọ̀ bínú o. Àmọ̀ pé nǹkan yẹn máa ń dún èèyàn tó bẹ́ẹ̀ débi pé wọ́n á gbé èèyàn ẹ̀yin náà bá má ti sọ sí wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Ṣùgbọ́n tó bá bẹ̀rẹ̀ pé ká lọ mọ ẹ́fídẹ́ǹsì wa eléyìí tí wọ́n ti sọ sẹ́yìn ibo ọ̀pọ̀lọpọ̀ ti máa delete. So now síwájú sí àní sọ̀rọ̀ òdì sí yín ẹ̀yin náà má sọ̀rọ̀ òdì sí wa. Tó kú díẹ̀ yìí bàbá yìí ó tọ́ sí nǹkan tá a wá ṣe fun. Tó tún kéré bẹ́ẹ̀ ni kí Olódùmarè kó ṣe àlékún oore fún yín. Gbogbo oníṣẹ̀ṣe ẹni tí ò ti ẹ̀jà fitafita bíi tiyín Olódùmarè ti ti ilé ọba ẹ̀là foundation àti ọba ẹ̀là tradomedical ran àwọn èèyàn lọ́wọ́ kọ́lé fún wọn ra mọ́tò fún wọn ti ẹ̀rọ ọlọ́ta oríṣiríṣi ó wà lórí afẹ́fẹ́ náà. Kí wọ́n fọ́lò ọba ẹ̀là foundation torí a ṣẹ̀ṣẹ̀ kírétì yìí torí a fẹ́ máa ṣe sí gbogbo ayé tẹ́lẹ̀ káwọn èèyàn máa rí. Ṣùgbọ́n àwọn bàbá wa kan náà ní ẹ jẹ́ káwọn èèyàn náà mọ̀ pé ìṣẹ̀ṣẹ̀ náà ń ṣe nǹkan tó ju báyìí lọ.
So iyan na la se create oba ela foundation ki awon eyan ki won join ki won join so ni akoko yi kokoro moto na ni fillers ni so gbogbo eto nipa ati receipt ati custom paper won ni won gbe ni bayawo o won gbe ni bayawo o fi ese ni wa ba o fi ese ni wa ba bebi ni o awo receipt ni kabiyesi lo ni mari ah bo fi le le yo o gbo aye ri ifani ni nkan to be ji islander o islander won se bi oba je awo aye won se bi oba je awo aye ko le baje awo de orun ko le baje awo de orun adiba fun orun mi la adiba fun orun mi la baba nso gbogbo ikokan je ka lo ri 12 million o po leti o ka le jare bo ni o mu se won yo ka le jare bo ni o mu se je won se bi oba je o je won se bi oba je o alayo o le yo alayo o le yo ko le baje o ko le baje o ko le baje fun ase o ase o ase o ase o se je ni e mi na bi adupe emi na bi ase o dupe egbo wewo ejo ri o dupe no dupe mo afi o pe special ni yeye close chapter ase o da se po na fu dupe na be e won le bi na re o mo pe won so ma Bernardo. Odibinalo abi tamao. Ajo wa lo apa eh ti ta lo wa mu so re ajo ta lo lo wa mu so re mo so re ni bi se te ni ah onamu pe onamu ah sta eh ah se so da ya da hello ti je mo bi ai duri e ko ta ba pa sinu moto bayi ta ba ni atoro sinu ti ba duro te bo ti ni bo ba ko e ko te le e ma ju sapo Ẹmuwa o ni mejeji ni Ibu amọ bo ko re ti de o Ibu start e e je e je go start e na o wo e kokko te break mo le o e te break break ni eh eh break ni a le e da ko e ri o le le pa